ṣẹlẹ̀ mi mọ̀ sọkùnrin báwọn kúlẹ̀ ọmọ túmọ̀ nǹkan tó ṣe yìí ni túmọ̀ tó ṣe yìí lọ́lọ́yìnbó ń pè ní àwù wù. ṣé olórí burúkú ni ẹni níbo ló ti róró ṣé olóṣì ni ẹni. ṣé bó ṣe mọ rẹ yẹn kí ni ìlú. ẹ fún blood tonic tí Ayoka kò fún mi kó wáyé. This time around mi ì lè afford pé kí wàá sọ fún mi pé nǹkan kan ṣẹlẹ̀. kí ló dé mò ń jáde. bàbá mi ẹ dákun ẹ má jáde lónìí ṣe gbọ́ ẹ wọlé padà sá. a kò sọ̀rọ̀ rẹ dáadáa wọ́n ló ń ṣe wọ́n ràn kiri gbogbo àbá ní gbogbo orúkọ rẹ ló ti bàjẹ́ òun ló tún dé ní ìsìn tó ń ṣe bí ìwé rẹ̀. kíní mi tó nọ̀rọ̀ tẹ́lẹ̀ tó jẹ́ pé ọkọ̀ lóko ó ti kọ́ ẹ lú o. dá ṣé bó ṣe kọ ẹ lù ó lè wọlé bẹ́ẹ̀ náà. sórí rẹ ò burú. ẹ mọ mo dárò ẹ bá mi o. bẹ́rù bá kọ òkè tó bá kọ ilẹ̀ ó nígbè kan táwọn àgbàlagbà ń gbé kan. sẹ́mi mo dàbí ìdun. ẹ jọ ṣé mo sọ̀rọ̀ sókè ni. kò dìgbà tó o bá sọ̀rọ̀ sókè kí n tó gbọ́.